tọ́ ifá awọwọ nílé olókun ọ̀run mílà awọwọ nílé ajérò àtọ̀tọ̀ àtọ̀sí awọwọ nílé ìyálẹ̀ta a ò fẹ́ kó lọ. Àwa ò mọ pé a ó kọrin ìdágbére níwò yìí o. A ò fẹ́ kó lọ. Ó chokoriko chokoriko chokoriko. Bàbá bàbá ojútọ́ ojútọ́. I don't want peace. Ṣé ṣe fún ìkan mú yín? I want problems always. Nǹkan kò mú mi. A nǹkan ti ṣe. Kí ni mo lọ? Mo fẹ́ wá sọ ògùn, mo fẹ́ wá dira kí n lo lóògùn kí n má lè kú. Ẹ tún kọrin ìdágbére fún mi. Wọ́n kọ̀ mọ́ bàbá ọ́. Ilé mo fẹ́ ṣe fún ọ. Bàbá ọfà ti bá yín. Emi tọfọ wa bayin ni ni ma ko ndagbere fẹ to fẹ wa sogun aiku lodo emi ti juju bi da kai don't tell me that one. Yoruba people, that is what I do like be this island. I'm a big man. I get money, I get something. $3 billion dey my account. This is a gold. I buy a $2 billion course in US. I just came from US. I'm a big man. Don't tell me this. What is that thing? Allah, do you understand? Kilo sele babalawo e formulate. Kí ló sẹlẹ̀? Wẹ́tí ẹ̀pù, ìwọ gan gan máa gbà lónìí. O máa rí wẹ̀rẹ̀. Ìwọ gan. Ṣé orúkú àmọ́ wípé orúkú tẹ̀ sí mi gan ní ìwà àmà. Àmọ́ fa wẹ̀rẹ̀. Èmi gbọ́dọ̀ fa wẹ̀rẹ̀. Ṣé ẹ gbọ́dọ̀ fa wẹ̀rẹ̀?